ìṣẹ̀lẹ̀ ńlá ní July 1st jẹ́ o gbogbo ọmọ Yorùbá ẹ wá gbọ́. ọjọ́ má lè gbàgbé ló jẹ́ nínú ìtàn ọmọ Yorùbá pátápátá. àtọmọ ọkọ àtọmọ àlè ọjọ́ má lè gbàgbé ló jẹ́ o. ìṣẹ̀lẹ̀ ńlá tí ó ṣe gbàgbé tí ń gbomi lójú tẹrú tọmọ. Àkànbí ó gbòmí lójú mi ó sì ń gbà mí lọ́kàn jẹ gbogbo gbà tí mo bá rántí. ọjọ́ má lè gbàgbé ló jẹ́ nínú torílẹ̀-èdè yìí o kọ́káyà má lè láì jagun abẹ́lé o. ọjọ́ má lè gbàgbé ló jẹ́. July 1st ọjọ́ má lè gbàgbé ló jẹ́ o. ọjọ́ tẹ́mi méjì sọnù lórí pé wọ́n jàjà gbàrà fún rírun bàbá tó bí wọn lọ́mọ ni. ṣé bọ́jọ́ yìí ni wọn ò bá pamọ́ ya Sọlá mọ́lé ìbò ó bá bàdá mi lọ́lá. ṣebí lọ́jọ́ yìí ni wọn ò bá pa Àdìsá ọmọ Aládìkú mọ́lé o. wọ́n wọlé bí olè lóru ni ó máa ń gbomi lójú mi ó sì ń bá mi lọ́kàn jẹ́ gbogbo ìgbà tí mo ń bá rántí. dúkìá ń tọ́ bàjẹ́ kò mọ̀ níye. ṣé tẹ̀mí tó sọnù tá ò lè rí gbà padà má ni. ikú ló yọ ọ̀ràn láwo jẹun. kòkòrò ni ó jẹ́ agbádùn òbí tó gbó ikú ni ó jẹ́ agbádùn àwọn ẹni tó mú lọ. ṣé torí wọ́n ń pariwo pé àti Fúlàní fi ń jẹ wá pọ̀ lápọ̀jùlẹ̀ bá ká wọn mọ́lé lórí. gbogbo lófò ni ó padà wá ṣòfò. gbogbo ẹni tó yìnbọn pa wọn o. ẹ ò ní kú síbi tá a sọ yín gbé wà láyé ọmọ yìí ò ní péjú sí yín láyé. Àdògán lọ lóde lẹ́yìn o ó dọ̀rọ̀ àṣàdé ọmọ wọn lóṣogbo nílé ọba àti tẹ́wọ́gbẹ́ ẹja. àfáàfà táyé lọ ṣe bẹ́ẹ̀ gbọ́ olóyè mọ́yà Sọlá ni. ọmọ wọn nígbò ọmọ rẹ̀ nílé ọmọ alágbàdo dé wọ́n dọ̀rọ̀ sọ̀rùn re. èmi ò lè ní ọmọjọ́kùn kọ́ ọmọjọ́kò lo ohun tó bá jẹ ládùúgbò ọ̀run ni ẹ mọ̀ bá wọn jẹ. gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú yóò. ọmọ mẹ́wàá tí wọ́n bá bí ikú apá méjì yá kẹjọ ni. àrùn yọ pa méjì yọ kẹfà. méjì ó lọ sódò wọn ìdá ìwálé mọ́. wèrèdùn wo kò sébi lọ́mọ. ọmọ náà ká ní sẹ́kù pa ọ̀ka o ọmọ náà èrè ní sẹ́kù péré ọmọ wọn náà ni ó sẹ́kù pa wọn o nítorí àdógán àtàfàfàfà táyọ̀ kúkú báyìí jàjà kankan tẹ̀sẹ̀ pa wọ́n mọ́lé lọ́jọ́ jọ́sìn. ìṣẹ̀lẹ̀ ńlá tó gbòmí lójú mi ni ó sì ń bá mi lọ́kàn jẹ́ gbogbo ìgbà tí mo bá rántí. ẹ pa wọ́n tán ẹ túgbókun wọn náà lọ. ṣé lórílẹ̀‐èdè yìí àwọn àǹbánisùn ká máa ní tán ya kí ni wọ́n ṣe? kí ni wọ́n ṣe nígbà tó lórí pé Fúlàní jẹ́ bàbá wa lókun ni wọ́n kú lé lórí? ó ń gbomi lójú mi ó sì ń bá mi lọ́kàn jẹ́ gbogbo ìgbà tí mo bá rántí. Àdìsáńdé àbọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba torí kú ọyọ lọ́wọ́ wọn. ikú tí ọba pa ni tọ́ba sì ní fìdá ṣe bọ́pẹ́ lóye Elédùmarè ọba Àdìsámú bọ́ dúpẹ́. ọmọ Aládìkú ikú tó yẹ ọkọ ọmọ ti fọ́ọ̀rù ọmọ ti lọ. àrùn tó yẹ kó ṣe ọ́ o
ó ti fọ́ ọrù ó mọ̀mọ́ ti lọ July 1st ọjọ́ ọmọ lè gbàgbé ló jẹ́. ọ̀pọ̀ ọmọ tí ọ̀pọ̀ ìyàwó tí ọ̀pọ̀ ẹbí tí pátápátá. eré la pè é àwàdà la kọ́ ká kún ọmọ tí ń lo ọdún mẹ́ta mọ́jà sọ́la ò ti lè padà wálé mọ́. ẹ ò bẹ̀rù Ọlọ́run ẹ bẹ̀rù dájọ́ o gbogbo àbínú ẹni. ìdájọ́ Ọlọ́run ọba mi fẹ́ dé tán tọ́ba mímọ́ lágbára rẹ̀ lórí alágídí wọn lórí. gbogbo èèyàn dájú olórí ẹ̀ka wọn pẹ̀yàn ọjọ́ ẹ̀san dé tán. ẹ dépò àṣẹ tán ẹ ti gbàgbé àwọn lérí tẹ́ ẹ ṣe gbogbo. olórí wo la fẹ́ gbàgbọ́ mọ́ lórílẹ̀‐èdè yìí kò sí mọ́. ẹni mímọ́ ti tán o ẹni èṣù ló pọ̀ lápọ̀jù nínú wọn tí wọ́n ń kówó wá jẹ. Alhaji Fatai ó di gbére ọmọ mọ̀dàrí náà kò ìpàdé dojú àlà ò lè rí yín mọ́. àdògán ó tún dìjọ́ ẹni bá ń jẹ́ ni ó ti dìjọ́ èèyàn bá ń jẹ́ èèyàn. àmọ̀ràn tí yín gbére àmọ̀ràn tí yín nígbà gbogbo ni. àdògán akúnjẹ́ wáyé ọdẹlé ọmọ wọn lójogbo ó di gbére ọmọ wọn nílé ọba tí tẹ́wọ́ gbẹ̀jà ó di gbére ọmọ ròkè àsálà ó di gbére o ọmọ oníyùn lábẹ́bẹ̀ ó di gbére ọmọ ẹ̀gà sunsun ní yàrá ìjà ó di gbére o. Òṣogbo nílé ọba tí tẹ́wọ́ gbẹ̀jà gbogbo Òṣogbo pátá ni wọ́n kù dárò ẹni re. iwájú tó dojú kọ kó mọ̀mọ́ sọ̀rọ̀ ẹ̀yìn tó fi sílẹ̀ mọ́ bàjẹ́ mọ́ láyé. Àfà Fatai ọmọ wọn nígbò ọmọ rẹ̀ nílé ọmọ alágbàdòde. mùsùlùmí olóòótọ́ oníwírìdì òdodo ni. ìrun wákàtí 5 rẹ̀ kéé já létí. ó di gbére ọmọ wọn nípò ọmọ rẹ̀ nílé ọmọ alágbàdòde nílé ọmọ atapẹ́tẹ́wọ́ nú omi. ọmọ gègèlè wodò sànyà. ìsànyà ọ̀rẹ́ rẹ̀ bàbá wa ní bàràdì omi kò sí nìkan sí wa lẹ́nu. Ìgbòho ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ọ̀kan ṣe wá dàbọ̀ ọ̀kan ní ká mọ́ rọra ọ̀kan yòókù nígbà tọ́mọ̀ Ìgbòho mọ̀ rẹ́ kí ló dé Ìgbòho mọ̀ rẹ́ sí odi gbére. ó tún dìjọ́ ẹni bá ń jẹ́ ni ó tún dìjọ́ èèyàn bá jẹ́ èèyàn ó di gbére o. iwájú tẹ ìdojúkọ kó mọ̀mọ́ sọ̀rọ̀ àdògán ẹ̀yìn tẹ́ fi sílẹ̀ mọ́mọ́ bàjẹ́ mọ́. àwọn ọmọ tẹ́ fi sílẹ̀ wọ́n yànjú wọn dòdú ọmọ. àwọn ọmọ yìí wọ́n sì di rúdìgbà láyé ń bí o. àdó mẹ́ta ni mo mọ̀ táyé ní tí wọ́n fi tọ̀nà ojú búwó ni. wọn ò ní tọ̀nà ojú búwáyà àtàwọn ọmọ láyé ń bí. ọ̀kan ti fọ́ o. ọ̀kan sì tinú rere ọ̀kan yòókù ni wọ́n fi tọ̀nà ojú búwo ni. ẹ̀bẹ̀ lábẹ́ ayé kí wọ́n mọ̀ tọ̀nà ojú búwo wọn nítorí wọ́n ti dóyin. ọmọdé kò ní fòyìn sẹ́nu ńkórójú àgbàlagbà kò ní fòyìn sẹ́nu ńkójú ọmọ rí. ọmọdé lórí wọn lónìí kí wọ́n mọ̀ yọ̀ mọ́ wọn ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. kúlíwà láwùn fẹ́yìn méjèèjì lóde ọ̀run kó má bá yín. gbogbo tẹ́ fi sílẹ̀ ò ní bàjẹ́ mọ́ láyé. àdìsá ikú tàǹdì ọkùnrin ogun. ọbọ̀ lọ́wọ́ ta ọ̀rẹ́ yẹn òdì.
ìgbà ọdún bí ọdún kan ni wà pẹ́ láyé bí ewé àpẹ́ wà dára lẹ́wà bí ọ̀sùn òní kò ń gbé owó torájímọ́ kò ń gbẹ̀mí bí ewé rere owó ìwọ̀nlé ajé owó ní wọ́n lọ́wọ́ rẹ iyọ̀ ìwọ̀nlé olókun owó ní wọ́n lọ́wọ́ rẹ òjò ṣú òjò yìn kò ní kọ́ máa lákọ̀ọ́mọ́ fepo àdìsá ó dolú tìrán àgádágodo tìrán ìwọ̀ tí ń bẹ lẹ́nu eku ní tìrán mẹ́kú lẹ́nu ìwọ̀ tí ń bẹ lẹ́nu ẹja ní tìrán mẹ́ja lẹ́nu fúnra sáwùrù ní tilẹ̀kùn mọ́ra rẹ̀ ọwọ́ tó gẹ̀dẹ̀ ọ̀tá rẹ̀ bá gbé ara wọn ni kí wọ́n máa fi lù kẹ́bọ̀ ọpẹlẹ́bọ̀ àtàtì ọ̀pá lázàzí láyé ń bí.